ẹ wò ó ẹ̀sùn mọ bí ogún kì í wó ruru ká wá wá ruru bọ́rọ̀ bá ti rí bó ṣe rí Gìdọ là á ṣe ẹ ṣe Gìdọ. bẹ́ẹ̀ ni ó dà ẹgbọ́n náà ẹ wá kí ni ìtumọ̀ Gìdọ? ó yẹ kẹ́ mọ̀ pé látinú àká ọ̀rọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá ni dókítà èdè Yorùbá tún ti mélé wa o. ẹ gbọ́ Yorùbá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? bẹ́ẹ̀ ni. kí ni Gìdọ tàbí kí ni àwọn Yorùbá ń pè ní Gìdọ? ẹ wò ó mo ń padà bọ̀ ṣùgbọ́n kó tó dìgbà náà ẹ jẹ́ kí n gbọ́ tẹnu yín bí gẹ́gẹ́ bí ẹ ti mọ Yorùbá ṣe bẹ́ẹ̀ mọ Yorùbá bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n mọ Gìdọ. èmi ni dókítà èdè Yorùbá mo gbọ́ èdè mo mọ èdè mo nífẹ̀ẹ́ èdè èmi gangan lèdè òṣèlú kan ní lédè Yorùbá lójúlówó ẹ fọ́lò ẹ ṣe bẹ́ẹ̀.